máa go mẹ́ta ló ti ń sọ ṣé kèmí yẹ lórúkọ ń gbà yẹn darling sweetheart ṣé kí n yẹ pé my bag of potato kí ló dé ṣé yẹn ò dá my bag of gold yes keep going yeah he's giving you money tó pé láwọn míì my prince that's good another one yeah pé ní my ATM owó ló kó síwájú ẹ̀ yìí my cash machine ó láìkì yẹn náà ó yá keep going ó láìkì owó máa lo òkè ó ti láìkì ọ̀ ìpele tẹ́ ẹ gùn yín ọgbọ́n tẹ́ ẹ fi tó tí ó fi gbè yín tí ó fi san yín kọ́lọ́ ń dákúndábọ̀ kó fi lé yín lọ́wọ́ kẹ́ ẹ ṣọ̀rí ara yín dọjọ́ alẹ́ káìsàn mọ́ ṣe yín kíkú òjijì ó mọ́ gbà yín lọ́wọ́ ara yín kẹ́ ẹ ṣe ìyá àti bàbá àwọn ọmọ yín pẹ́pẹ́pẹ́ irú ẹ̀yẹ tẹ́ ẹ gbà lónìí lọ́wọ́ àwọn òbí yín kẹ́yìn náà ṣerú ẹ̀ fọmọ lọ́lá ìjọ kan ṣoṣo Ọlọ́run ọba.